ó ti ṣe o bàbá ti ṣe o gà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 
lẹ́rù bàbá ti ṣe o ó ti ṣe ọlọ́run ti ṣe ọmọ yorùbá ẹ gbọ́ mo ní ọlọ́run ti ṣe ìròyìn ayọ̀ lélẹ́yìí tí mo mú wáyé ẹ mọ̀ wípé gbogbo ìgbà lóòótọ́ ni pàfílọ̀ nínú ẹ̀ máa ń dùn nítorí kíni kò sí ohun méjì ju ìrírí orílẹ̀-èdè yorùbá àtàtà tó ń bọ̀ lọ́nà léyìí tí atẹ́gùn ẹ̀ tó ti ń fẹ́ sí èmi àti ẹ̀yin bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá pàápàá jùlọ gbogbo ọmọ yorùbá àtàtà tó ń jìjàgbara tó ń retí pé òmìnira orílẹ̀-èdè yorùbá gbọ́dọ̀ dé kánkán pàápàá jùlọ bàbá wa Professor Banji Akíntóyè pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹkùn tágìrì ìgbéra ẹ̀ níjà ẹ wo bí mo ní ọlọ́run ti ṣe é kí nìdí mo ní tí n bá sọ pé omi iná ń jó nínú omi ẹni kí n kó irú ẹ̀ wá ẹ gbọ́ iná ó jó nínú òkun báyìí báyìí ọyá ẹ̀yẹn ẹ béèrè wípé pavilion ọyá la kó eérú ẹ̀ wá yìí sì la kó wá fún yín wípé tó eérú ẹ̀ rèé o tí n bá ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé kọ̀ǹfàmù ni àbá àti wèrè lórí kíni lórí òmìnira orílẹ̀-èdè yorùbá pàápàá jùlọ àwa tá à ń bẹ̀rù nípa mega rally wípé tá a bá ṣe mega rally ṣé ìjọba ò ní mú wa ṣọlọ́pàá ò ní mú wa ṣé àwọn wọn ní declare state of emergency ẹ gbọ́ bí ẹ wá gbọ́ bàbá wa Professor Banji Akíntóyè ti là á mọ́lẹ̀ gbàá ẹ sì mọ̀ yìí pé ọ̀rọ̀ tí a kó wárápá bá sọ ará ọ̀run ló sọ òye yín ọ̀rọ̀ tírú bàbá professor of all professor Professor Ọlábànjí Akíntóyè tí wọ́n bá ti sọ lórí òmìnira ọmọ yorùbá kọ̀ǹfàmù ni o má yiri ẹ̀ wò má dán wò má sọ pé ẹnìkan wà níbi kan ta ni ń bo ni ará abo síbo láti bo síbo bẹ́ẹ̀ ni torí wọ́n ní kò sẹ́ni tó mojú mọ́lẹ̀ bí òṣọmọ bá àfẹni tí bàbá ẹ̀ mú wọnú oyè àpè ìnà lókùn bàbá Professor Banji Akíntóyè bàbá yorùbá àrólé Awólọ́wọ̀ òun mò ń sọ ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ lónìí ẹ wá gbọ́ bí tí wọ́n sọ pé ìrìn àjò tá à ń rìn lọ́wọ́lọ́wọ́ yìí pàápàá jùlọ bí mega rally yìí àwọn èwo ni wọ́n tiẹ̀ ti ṣe tẹ́lẹ̀ bàbá mẹ́nu bà wọ́n kí làṣeyọrí wọn lẹ́yìn àṣeyọrí wọn kí eléyìí tí wọ́n ń bọ̀ yìí gangan kán kí ló máa ṣẹlẹ̀ ẹ wo bí ẹni tó fọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò ó gbà wípé ó rò pé bàbá 98 ó rò pé bàbá àwọn bàbá tí wọ́n ti wọ 60 tí wọ́n ti dára lẹ̀ ọmọ yìí pé àkàndá ènìyàn àwọn náà làwọn bàbá yìí àwọn eléyìí ẹni ọlọ́run dá ẹni ọlọ́run yàn lọ́yàn ọlọ́run lọ́yàn àwọn eléyìí gbogbo nǹkan ló sì fi tẹ́ wọn lọ́rùn iná ẹ̀ la fi ń sọ fún wọn pé ìwọ gan tó ń ṣe bí tó ń ṣèkà tẹ̀síwájú tí ọba sírù mi irọ́ padà ń bẹ̀ irú olódùmarè òun ni ò sí ọ̀pọ̀ ànábì lọ́kàn lókun gbòòrò bẹ́ẹ̀ ni ànábì kan ni Professor Banji Akíntóyè ànábì kan lọ lábá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ànábì kan làwa yìí náà iṣẹ́ tá a rán olúkálùkù òun ló yàtọ̀ ọ̀tọ̀ ìwọ gan tó ń gbọ́ mi ànábì kan ni ọ́ bẹ́ẹ̀ ni iṣẹ́ tá a fún kálùkù òun ló yàtọ̀ ọ̀tọ̀ Jésù kan ni ọ́ níbì kan fáwọn kan ọgbọ́n ẹ wo mi ní fẹ́ gbà yín lásìkò àmọ́ mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀ gbọ́ nǹkan tí bàbá yìí sọ ó gùn púpọ̀ ṣùgbọ́n mo ti gé e mo ti yọ pélénjá kẹ́ ẹ lè bá a farabalẹ̀ ó ti yé yín kẹ́ ẹ lè gbádùn wọn dáadáa torí ẹlòmíì ò pé báwo ló ṣe gùn tó wá gé irọ́ o tó bá gùn jù náà ó lè rí bákan kò yé yín iná ẹ̀ lọ jẹ́ pé ká fi style ká fi gé e ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ tọmọ Yorùbá gbọ́dọ̀ dìmú tẹ́ fi mọ̀ wípé a ní bàbá kan bàbá ara tó mọ yìnyín ọmọ a ní bàbá kan bàbá ara tó mọ yìnyín ọmọ kò fi wá ṣeré bàbá ara tó mọ yìnyín ọmọ
Bánjí Akíntóyè bàbá ara tó mọ yìnyín ọmọ, Sunday Adéyẹmọ bàbá ara tó mọ yìnyín ọmọ, anáwọn màmá kan máma ara tó mọ yìnyín ọmọ. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ìyá wa pátápátá tẹ́ ẹ jó lólùfẹ́ wa, tẹ́ ẹ ń retí bí orílẹ̀-èdè Yorùbá bí ó ṣe dé, ẹ̀yin gangan ni ìyá. Ẹ̀yin ìyá tẹ́ ẹ mọ yìnyín ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ni wọ́n máa pè àwọn ti wọ 80, 85, 90, wọ́n sì ń pè fún òmìnira. Ẹ dákun, ṣé táwọn yẹn ṣé mínísítà náà fẹ́ dà ní àbí kánsẹ́lọ̀ àbí pírẹsidẹ́ǹtì? No, fún torí àwa ìran tí ọkàn yìí torí wa náà ṣe ń gbìyànjú yìí. Ẹ gbọ́, torí wa ni. Ìdí náà bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ wàá láǹfààní àti máa bá mi fi àdúrà ránṣẹ́ sí bàbá wa Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè, olóyè Sunday Adéyẹmọ, àtàwọn màmá wa àti gbogbo àwọn tó ń jìjàgbara. Torí nínú àkókò tá a wà yìí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mo mọ̀ wípé gbogbo wa la mọ̀ wípé ààwẹ̀ oríṣi mẹ́ta ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí méjì wà káàkiri àgbáyé ìyókù. Ààwẹ̀ àkọ́kọ́ tó wà ní Nàìjíríà òun ni ààwẹ̀ ti austerity àbí kí lẹ́ ń pè é, sápá ti Nàìjíríà. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ gbà yẹn ná, torí ò sí à ń jẹun ẹ̀mẹ́ta lọ títí mọ́. Ààwẹ̀ lílé yẹn ò lẹ́ expiring date. Ààwẹ̀ ẹlẹ́ẹ̀kejì ìyẹn ò ní pẹ́ tán, òun ni lámìlànà Ramadan, sá fún ẹ̀ṣẹ̀, yọ fún ẹ̀ṣẹ̀, yọ fún ẹ̀ṣẹ̀, ìyẹn ò ní fẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni ti àwọn kìrìsìtẹ́nì. Ẹ gbọ́, nínú gbogbo ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀ yìí, ẹ dákun ẹ máa bá mi fàdúrà ran àwọn bàbá yìí lọ́wọ́. Kẹ́ ẹ wá jẹ́ kó yé gbogbo èèyàn pé bẹ́ẹ̀mi ṣe ń pariwo ẹ̀ yìí, kẹ́yìn náà pariwo ẹ̀ fún wọn wípé tó òmìnira Yorùbá ti dé o. Nígbà tá a bá máa ṣe rálì kò lè síjà o, torí a ti ṣe é rí. Ìgbésẹ̀ kan náà tá a sì gbé tá a fi ṣe é láṣeyọrí, iná ni bàbá wa ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Káwọn èèyàn wa nínú ilé kan máa gbọ̀n sáwọn kan tí ń pè Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀wọ̀n Agodi o, Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀wọ̀n Ṣàpọ́n o, Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀wọ̀n Sondi o. Àmọ́ kò rí bẹ́ẹ̀, ẹ̀ ní ṣẹ̀wọ̀n. Gbogbo ẹni tó bá jáde fún rálì ò ní ṣẹ̀wọ̀n. Ìdí àti túmọ̀ rèé. Gbogbo ọmọ tẹ́lẹ̀gbèjé bá kó lọ sóde ní òkú bọ̀ wálé ní láyé, ìrìn ajá kan ò ní jámọ́ lẹ́yìn ẹkùn láṣẹ Elédùmarè. Ó ti ṣúọ̀, ó dà bẹ́ẹ̀, kì í ṣèpè, kì í sì ṣọ̀fọ̀, kì í ṣògbèdè. Sáàmù Yorùbá mo kàn sáré wọbẹ̀ tí mo ní kí n ṣe kíni, kí n sáré jáde. Ó ti yé yín, láṣẹ Èdùmàrè ó wá kùn sọ́wọ́ èmi àti yín. Ẹ gbọ́, mo ló ṣe kíni o, ó kùn sọ́wọ́ èmi àti yín. Bá a ṣe ń wo fídíò yìí, ẹ máa fàdúrà ran àwọn tó ń ṣiṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́. Gbogbo nǹkan tí wọ́n bá sì nílò, ẹja gbìyànjú. Má sọ pé tó nígbà tá a ti ṣèkan tẹ́lẹ̀, ẹ má jẹ ẹ̀yin àgbà náà lẹ ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ kò ṣoníṣẹ́. Àwọn tó bá ṣe kíni tí wọ́n bá forí tì í títí dópin, àwọn náà là á gbàlà. Mo ní bíbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, àwọn tó bá forí tì í títí dópin, iná ẹ̀ là á gbàlà. Ohun tí mo fi gbìyànjú àti máa sọ léyìí ni wípé bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa fàdúrà kẹ́ ẹ máa fi ràn wọ́n lọ́wọ́. Àmọ́ kẹ́ ẹ tó lọ wo fídíò yìí, màá lọ nítorí padà wá láti wá sọ àwọn ọ̀rọ̀ kan àbí méjì. Ẹ wò ó, ẹ bá mi gbọ́ nǹkan tí bàbá yìí ní láti sọ fún wa láàrin ìṣẹ́jú kan. Ìyẹn ni Prophet Taiwo Soloye, bàbá tó ń lọ sí ààwẹ̀ 40 ọjọ́ nítorí òmìnira orílẹ̀-èdè Yorùbá. Ẹ láǹfààní àti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá yìí +234 70 25 47 5427. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìyẹn, +234 70 25 47 5427. Ọ̀yá ẹ gbọ́, bẹ́ẹ̀ bá ṣe gbọ́ wọn tán, kẹ́ ẹ wá lọ gbọ́ bàbá wa Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Ọ̀yá òun rèé. Ààwẹ̀ àti àdúrà. Ààwẹ̀ funfun àtàdúrà 40 ọjọ́ lọ lọ́wọ́lọ́wọ́, èyí tí Olúwa pa láṣẹ fún mi láti fi wá ọ̀nà àbáyọ sí orílẹ̀-èdè Yorùbá àti ayé gbogbo àwọn tó nígbàgbọ́. Mo pa á ní àṣẹ, gbogbo ogun tó ń dìde sí orílẹ̀-èdè Yorùbá wípé orílẹ̀-èdè Yorùbá ò ní gba òmìnira, gbogbo ogun tó dìde sí ayé ẹnìkọ̀ọ̀kan wípé ayé ẹnìkankan ò ní gba òmìnira, lórúkọ Jésù, iná agbára Ọlọ́run kó jó wọn dànù,
gbogbo alágbára tó lóhùn ò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dúró, gbogbo àwọn alábọ̀dé tí wọ́n sọ wípé àwọn ò ní gbà kí orílẹ̀-èdè Yorùbá ó dúró, gbogbo àwọn tó ń lo agbára òkùnkùn tí wọ́n láwọn ò ní jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá dúró, mo ló májẹ̀mú àti àìjáta ìjẹpọ̀ àìjẹyọ̀ nínú ìrìn àjò 40 ọjọ́ yìí. Mo fi sọ̀rọ̀ àṣẹ jáde, iná Olúwa kó kọlù wọn. Mo gbàdúrà, Olúwa fẹ́ kó pàṣẹ ìtúsílẹ̀ àti òmìnira fún ilẹ̀ Yorùbá lórúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀, ògo ni fún orúkọ Olúwa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀yin náà lè fi pè mí, tẹ́yin náà bá fẹ́ kájọ gbàdúrà lórí ọ̀rọ̀ ayé yín, òun náà ni 07025475427 lẹ́ẹ̀kan sí 07025475427. lórúkọ Jésù ó máa dára fún yín. Ẹ ti gbọ́ wòlíì yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn mo ti pè yẹn, ẹ láǹfààní àti pè wọ́n. Bẹ́ẹ̀ bá ti wá pè wọ́n, pé kí wọ́n gbàdúrà fún yín, bí wọ́n ṣe ń gbàdúrà fún òmìnira orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ààwẹ̀ náà ń lọ, wọ́n á gbàdúrà fún yín náà. Ó dá mi lójú. Ó yá, ẹ já lọ bá bàbá wa Professor Ọlábànjí Akíntóyè. Àrólé Awólọ́wọ̀ ẹkùn tágìrì gbèrè níjà, ní kú lásìkò yìí bàbá, láṣẹ Èdùmàrè. Àjọ máa délẹ̀ múṣẹ wa ni láṣẹ Èdùmàrè, torí kẹ́ ẹ lè bá a lọ. The only one man standing tó kù náà nìyẹn. Kẹ́ ẹ lè bá a lọ jíyìn fún gbogbo àwọn Awólọ́wọ̀, àwọn Bọ́lá Ìgè àti gbogbo àwọn bàbá wa Gani Fáwẹ̀hìnmí, Abraham Adésànyà, àwọn bàbá nìyẹn. Kẹ́ ẹ lè bá a lọ jíyìn fún wọn pé tó, Kúdírátì, Abíọ́lá àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ lè bá a lọ jíyìn fún wọn pé tó, ibi tí mo jà dé rèé, mo ti gba díẹ̀ yẹ délé fún wọn. Ó yá, ẹ jẹ́ n fohùn sí nínú ilé, òun rèé. Our struggle for self-determination has been pursued peacefully. We started in roughly 5 years, now slightly under 5 years, and we have no record of violence. In the year 2021, in the middle of 2021, we launched a number of rallies, public rallies. The first one was in Ibadan, and it was very large. About 1.2 million people were present in that rally. And we thought, we had done well. But then we moved to Abeokuta, and people in Abeokuta were much larger in number than the ones in Ibadan. And we went to Shogbo, and from there went to Akure, and went to Ado-Ekiti. In Ado-Ekiti, the crowd was the largest ever. About 3.1 million people clogged the streets of Ado-Ekiti for the whole day. And in all of these mammoth rallies, nobody misbehaved. Nobody behaved in an unruly or unlawful way. The police didn't have to caution anybody. The police did not arrest anybody. Nobody was wounded in any way. It was a happy rally. Well, Prof. Young people, educated young people clamoring for their own country separate from Nigeria. That's entirely lawful. Well, Prof. And so nobody was arrested. And nobody can be arrested in such circumstances. That's what that's what the Constitution of Nigeria says. But the law of Nigeria also, part of the law of Nigeria says that self-determination is a legitimate right. Well, because when the United Nations passed the declaration, Nigeria was a signatory to it. Nigeria brought the law, that declaration, to the National Assembly. The National Assembly approved it, and the President of Nigeria signed it. That made it part of the law of Nigeria. The same thing with the Africa Charter of Human and People's Rights. but Prof, sir. The President of Nigeria brought it to Nigeria, took it to the National Assembly. The National Assembly approved of it. Then the President signed it. That makes it a part of the law of Nigeria. But and courts in Nigeria have made the statement that fighting for self-determination is not unlawful in Nigeria. So
We are not doing anything unlawful. Yes, sir. And we have no reason to want to stop it. The laws of Nigeria allows individual Nigerians or groups of Nigerians to advocate for self-determination for their people. That cannot be contradicted. The laws of Nigeria allows peoples in Nigeria to advocate for the self-determination of their people. Well, I'm just That's the law. Well, but and that's why when we went on rallies and so on, nobody could arrest any one of those boys and girls. Well, but because they were acting entirely lawfully. Okay, Prof. No, listen, there is in this kind of situation after the Foley, the laws of Nigeria allow Nigerians to fight for the self-determination of their people peacefully. Well, I'll try and check. And Yoruba people who are fighting peacefully for the self-determination of the Yoruba nation from Nigeria are doing it absolutely lawfully. But do you have any expectation that President Tinubu will sit down and negotiate for the Yorubas to leave Nigeria when he is himself a Yoruba man? That is the business of the president. He will do what he thinks is good for the country. We will do what we think is good for our own nation from Nigeria. And nobody is disputing the fact that we Yoruba are being destroyed in Nigeria. Last night, only this last night, crowds of young people called me from somewhere in Oyo State that Fulani people had invaded their village and had scattered the whole place. We cannot continue to live like that. If anybody thinks that a people like the Yoruba people will continue to live like that, you are deceiving yourself. You may pander to the constitution. You may pander to the authorities of the land. But you cannot twist the truth out of existence. That's the thing. You cannot say you do not know that the Yoruba people are under pressure in Nigeria. You cannot say that Yoruba people are not being killed and killed in Nigeria. You cannot say that that a group of young men did an estimation of how many Yoruba people have been killed. They think it's up to about 29,000. You cannot put that way. So why are some people behaving as if you're pandering to the government and pandering to the government, to the authorities? Negates the rights of other people. It doesn't. Well, no matter how much you pander, you can't tell me, oh, is President Tinubu going to sit with us and so on. It's his duty to sit with us. That's his duty. Well, the law says so. Well, we write a letter to the president. It is his duty to answer us. And he can say, no, what you are asking for, I won't grant it. But he has no right to say, he has no duty to tell us, I will not answer your letter. But sir, he has a duty to answer our letter. You raised this. Yeah, the president can say that as much as they like. But the president cannot unilaterally change the law of the land. That's the truth. The president, it is the duty of the president to say, oh, this country, I will preserve its unity. That's okay. That's nothing wrong with that. But that does not negate the lawful right of the people of Yoruba land or whatever part of Nigeria to seek for their self-determination. But we don't quarrel with the president for saying nobody should want to break up Nigeria. So it's fine. That's what the president is supposed to be saying. But we who know what is happening to our people, who think that the answer is to get out of Nigeria, we have a right to put it to the president and to put it to the world. Self-determination. You don't know this.
You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof. Ẹ ti gbọ́ nǹkan tí bàbá sọ báyìí. Bó ti ẹ̀gédé òyìnbó òun ni bàbá fi sọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀ lè máa wò wípé fídíò yìí ó ti tójọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n fídíò yìí ó jẹ́ nǹkan tó wà relevant pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ gbọ́, mo ní fídíò yìí ó jẹ́ nǹkan tí àwọn èèyàn ń retí látọ̀dọ̀ bàbá. Ẹ ti wo bí wọ́n ṣe jọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ la yọ kúrò ńbẹ̀. Ó ti yé yín. Ẹ fi wá mọ̀ wípé bàbá ti determine, ó ti pinnu tán pé no retreat, no surrender. Fún díẹ̀ yìí, ẹ̀yin náà ẹja fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá yìí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ́n pa wá wọ́n ṣe kínní ẹnu òṣè ẹ múra lẹ̀ ẹ má jẹ́ ó dìgbà yẹn kẹ́ ẹ wá sáwọgbó. Ẹ̀yin màmá ẹ̀yin bàbá kò sẹ́ni tó máa kó ẹnikẹ́ni. Peaceful rally. Ẹ gbọ́ bí bàbá ṣe sọ, ó ní peaceful negotiation. Bẹ́ẹ̀ ni rally ni negotiation ni kí lẹ fẹ́ nǹkan báyìí la fẹ́ àwa ò jagun. Ẹ wò ó títí ìgbà míì tá a tún pàdé. I remain myself, Pavilion TV, Táíwò mò ń jẹ́, Adésínà lórúkọ bàbá àtọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi wà nísàlẹ̀, ẹ lè pè mí nígbàkigbà. Títí ìgbà míì tá a tún pàdé, ó dàbọ̀.